Voila, voila, voila. See, voila. See, Fulani picking with the Malu, Malu, the sub-breast, into the sub-breast. Oh. My eye don't see for Kulo di Ibado. See, oh, shh, Jesus Christ. The cow was sucking. The cow is sucking, and the guy was sucking as well. Oh, wow. So, Omo Yo Malu. Eh? Omu. Oya wa mu loju mi je ki wo. Ah. Hey, ni ori. Wait. Ah. It's a lie. Are you serious? Oh yeah. Jesus Christ. This guy is sucking. What? Eh? Are you serious? For real? Ki loruko e? Ibrahim loruko e. So, o ma mu oyan malu yen. Eh? Se Fulani ni e? Fulani ni e? E me lo lo ti mo yan e leni. So gboyinbo. O gboyinbo. O ma mu oyan malu yen lojojumo. Eh? Je ki wowo e. Se on lele ni gbogbo owo e. Ki lo se lori? Nibo lo ti subu? So Fulani ni e? Bororo abi? No Fulani, Fulani ni e. Pele Ibrahim loruko e. So ojojumo lo ma mu oyan malu. O like e? Eh? Se bo se mu sin bayi, bawo lo je feel? How do you feel now? You feel good? Eh? Oh, okay, bye. Jesus Christ. Pele Ibrahim. Aburo eni abegbon e. Egbon eni e. Ki loruko e? Ahmed. Okay. Pele. Eh? Ki lo so? Ki fun 100 naira ku lora bread. Okay, ma ori. Ma fun 100 naira. Sobo. Ah! Kilo gbe subu bari. Eh?